Good evening and welcome to the evening news. I am Kayode Adebayo. Nigeria has threatened to withdraw its membership of the Economic Community of West African States if the regional body does not suspend its ongoing recruitment exercise as recently directed in the 2022 first ordinary session of the ECOWAS Parliament in Abuja. Nigerian representatives at the ECOWAS Parliament issued the threat when some principal officers in the regional bloc allegedly defied the directives and embarked on the illegal process of recruiting their relatives and cronies. The lawmakers cited the huge financial commitment which Nigeria makes to the body amid its internal security challenges. They said there was no commensurate return on investment for Nigeria and ECOWAS for all the country has done and is doing for the regional body from its inception in 1975. This development is coming on the heels of recent lopsided recruitment exercise at the ECOWAS Parliament, which was discovered to be manifestly skewed to serve the personal interests of member states to the exclusion of Nigeria. Leader of the Nigerian delegation to the Parliament and Deputy Speaker of the Nigerian House of Representatives, who is also the first Deputy Speaker of the ECOWAS Parliament, Ahmed Idris Wase, said it has become imperative that Nigeria review its relevance and membership of the regional bloc. Nigeria's move to assist the Niger Republic with vehicles worth 1.45 billion naira should not be regarded as an abusive economic practice because it is part of ways to maintaining internal border security and relationship. A legal expert, Mr. Kosim Odediji, made the clarification shortly after featuring on OSBC TV current affairs program Saturday Morning Treats. According to him, what Nigeria should clamor for is that the government should prioritize internal welfare and also maintain perfect relationship with other countries, especially the immediate neighbors. He speaks further. There is nothing wrong in Nigeria assisting its neighbors, the neighboring countries. We have been doing it. So we have been assisting the neighboring countries. So all along, the successive governments have done. We did it in Liberia. So we have assisted the Niger Republic before now. So Ghana, South Africa. So just as some other countries do assist Nigeria too, even as far as United States of America. So they also assist Nigeria. They assist us in security and some other things. So United Kingdom and some other countries, they also assist us. So there is nothing wrong in that. So the only challenge we have is because we are having some issues at our hand. So and people are asking some questions that when we have our own challenges that we are not solving. So why are we going to solve other people's problem? So, but the truth is, solving other people's problem, like in this case, the neighboring countries, is part of solving our own problem too. So, because if they are not secured, we are not equally secured. So that is just it. So there is nothing wrong in Nigeria assisting any of the neighboring countries. Bangana Munguno has called for synergy, professionalism, and patriotism among security agencies ahead of the 2023 general elections. Retired Major General Munguno made the call in Abuja at the opening of a workshop on election security and management organized by the Nigerian Police in collaboration with Solar Security and Consult Company Limited. He said high level of professionalism, patriotism, and synergy among the security agencies were fundamental in securing the electoral process. The NSA said that Nigeria was exploring initiatives to reposition its police force and other security agencies to deliver peaceful, secured, and credible 2023 elections. He added that President Muhammadu Buhari had encouraged and supported developments and legal frameworks directed at strengthening Nigeria's democratic institutions and culture. Ondo State Police Command has confirmed the abduction of 4 persons in the state by terrorists. The hoodlums recently kidnapped the victims, who included a traditional chief in Ikare Akoko Northeast local government area of Ondo State, Mokaila Bello. It was gathered that Bello, who was said to be the head of Iku quarters in the ancient community, was abducted with 3 others.
A source noted that the victims were kidnapped along the Agopano area of Owo-Ikare Expressway while traveling from Akure to Ikare. Reports say the driver of the car the victims were traveling escaped but sustained gunshot injuries and is currently receiving treatment at an undisclosed hospital. It was also learned that the kidnappers had yet to contact families of the victims as of the time of this report. The state police spokesperson, Mrs. Funmilayo Odunlami, who confirmed the incident, said the police hunters and vigilantes were combing the forest to rescue the victims. As school children are holidaying, an educationist who was a former tutor general in Osun State, Mr. Kola Buhari, has campaigned for parents to take proper care of their wards and children as regards the lingering security challenges in the nation. Mr. Buhari, who played a guest on OSBC TV Current Affairs program Saturday Morning Treat, said the reality of the present economic imbalance in some families, making some children to hawk, should be managed by allowing them to stay and sell where the parents can monitor them. He speaks further. The minister also said the ideal child upbringing is to discourage in totality child hawking because of the nefarious risk attached to the practice. Ogun was temporarily shot in honor of one of the illustrious sons of the town who died at the age of 75. The Nigerian police, who coordinated the burial ceremony, did not leave any stone unturned to honor one of its own. The Inspector General of Police, Mr. Usman Alkali Baba, who was represented by the Osun State Commissioner of Police, Mr. Wale Olokode, received the police guard and the police band, who gave the final salute to the former police chief. The body of the late former IG was first taken to the Eid praying ground in Ila-Orangun for prayers according to Islamic injunctions, and the remains were later laid to rest at his residence in the town. Speaking at the burial ceremony, Governor Adeboyega Oyetola, who was represented by his Chief Press Secretary, Mr. Ismail Omipedan, described the death of the late Oluomo of Igumina Kingdom as a colossal loss to the town, the state, and the entire country. He maintained that the mammoth crowd that came out to pay their last respects an indication that late Chief Tafa Balogun lived a worthy life in service of God and humanity. The wife of the Oragon of Ila-Olori, Abosede Oyedotun, stated that his contribution to the development of the town is unquantifiable, saying that it will be difficult for anyone to wear his shoes. And now to sports. The duo of Okeria Iyasi and Ugochi Alam won gold and bronze respectively in women's F5 55-57 shot put final at the Birmingham 2022 Commonwealth Games today. It was learned that Iyasi threw a new Commonwealth Games record of 10.03 meters to win the gold medal for Nigeria. At the Beijing Paralympics, Iyasi set the world and Paralympic record for the F58 class in shot put and discus. On her part, Alam got the bronze with a throw of 9.30 meters to make it first and third for the country, while the silver medal went to Cameroon's Alete Fokwa. The pair of Esther Issa and Temitope Adesina completed the women's high jump final, finishing 9th and 10th respectively, as both athletes jumped an identical height of 1.81 meters, which was not good enough for a podium finish. Team Nigeria now moved up to 7th place in the medal standings with 8 gold, 3 silver, and 7 bronze. On the foreign scene, tension remained high after a night of heavy weapons fire between Gaza Strip and Israel. Dozens of rockets fired from Gaza lit up the sky following the killing of at least 10 people in Israeli airstrikes. Militant leader Tasia Jabari was among the dead. Israel said the strike followed an immediate threat from its Palestinian group. Local health officials said a 5-year-old girl in Gaza also died and dozens more were injured. The Israeli Defense Forces said it had resumed
rocket strikes against multiple militant positions in Gaza, continuing the attacks into the early hours of this morning. Israel said it had arrested 19 members of Palestinian group in raids across the West Bank. And that ends the evening news on OSBC TV. Please join us at 7 for major report. Good evening. ẹ má ṣe dàdọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́tà ẹ má ṣe dàdọ̀tí sójú afárá ìdọ̀tí sínú rívà ẹ má ṣe dàdọ̀tí sílé onílé ìdọ̀tí sójú títì ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní rí ìjà omi ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí a ò ní rí ìjà omi àfọwọ́fà ló pọnú ṣẹlẹ̀ oníyàlé àwọn tó kàn ló mọ̀ lọ́lá olúwa ibi òní kan wá ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwe ìkìlọ̀ rẹ o everybody ẹ wá gbọ́ òwà ṣe ti gbọ́ ẹ má ṣe dàdọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́tà ẹ má ṣe dàdọ̀tí sójú afárá ìdọ̀tí sínú rívà ẹ má ṣe dàdọ̀tí sílé onílé ìdọ̀tí sójú títì ẹ má ṣe dàdọ̀tí sójú àgbàrá. ọ̀gbẹ́ni káfíńtò ńlá gbogbo ìgbọràn ló sàn jẹ́ bọ́lọ́ ẹ jẹ́ ká jọ ṣe mo wí ọrùn mi mọ́ tẹlifíṣàn ké tantan rédíò ńlá gbogbo ẹ jẹ́ ká jọ ṣe kò ní soso mi yálé. ṣẹ́gbọ́ ẹ má ṣe dàdọ̀tí sójú pópó ìdọ̀tí sínú kọ́tà ẹ má ṣe dàdọ̀tí sójú afárá ìdọ̀tí sínú rívà ẹ má ṣe dàdọ̀tí sílé onílé ìdọ̀tí sójú títì ẹ má ṣe dàdọ̀tí sójú a. àsìkò ìsinmi òpin ọ̀sẹ̀ ròyìn ọlẹ́ ọ̀la mọ́ fún yín ọ̀làwọ̀mí ọ̀làníyì lórúkọ mi. orílẹ̀-èdè nàìjíríà ti ń dọ́gbọ̀kú lajà láti kúrò nínú àjọ ọ̀rẹ́dẹ̀gbẹ́ ECOWAS tí ọ́fíìsì ẹ̀kọ́ náà bá kọ̀ láti kóraró lórí ètò ìgbanisíṣẹ́ tó ń lọ lọ́wọ́ níbàámu pẹ̀lú ìjókòó ilé aṣòfin àkọ́kọ́ ti àjọ ECOWAS làbújá. aṣojú orílẹ̀-èdè nàìjíríà nínú àjọ ECOWAS ló sọ èyí di mímọ̀ lásìkò táwọn adarí lẹ́kùn náà ti fẹ́ tẹ àṣẹ ẹ̀tọ́ ìgbanisíṣẹ́ náà lójú tí wọ́n sì fẹ́ máa fi ṣe ọ̀rọ̀ mọ̀lẹ́bí. àwọn aṣòfin náà fọ̀rọ̀ òbítíbitì owó torílẹ̀-èdè nàìjíríà ti ná sínú àjọ ọ̀hún láì tí ì sí ìpèníjà ètò ààbò tó ń fi orílẹ̀-èdè yìí lápẹ́ ṣe. àwọn aṣòfin náà ṣàlàyé pé
ọ̀rọ̀ kò fẹ́ rí bó ṣe wà tẹ́lẹ̀ láti ìgbà tí wọ́n ti ṣe ìdásílẹ̀ àjọ náà látọdún 1975. Adarí ikọ̀ àwọn aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin tí tún ṣe igbákejì abẹnugan ilé aṣojú àjọ ECOWAS Honorable Ahmed Idris Wase sọ pé ó ṣe pàtàkì kórílẹ̀-èdè Nàìjíríà kó ṣe àgbéyẹ̀wò nípa okùn àjọṣepọ̀ rẹ̀ pẹ̀lú àjọ ECOWAS. Ọ̀gbẹ́ni Kozim Ọ̀dẹ́dèjì tó jẹ́ amòfin ti sọ pé kò sóhun tó burú nínú borílẹ̀-èdè Nàìjíríà ṣe ran orílẹ̀-èdè Niger lọ́wọ́ pẹ̀lú ríra ọkọ̀ fún wọn nítorí pé ó jẹ́ ara ọ̀nà tí yóò jẹ́ kí ètò ààbò tó gbópọn ó wà lẹ́nu àwọn ààlà orílẹ̀-èdè náà sílẹ̀ yìí. Bẹ́ẹ̀ ni yóò tún jẹ́ kí okùn àjọṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì kó túbọ̀ ìdẹ̀ndẹ̀ sí i. Amòfin Ọ̀dẹ́dèjì sọ èyí di mímọ̀ ní kété tó kópa tán lórí ètò ẹ̀ka ìròyìn àtọ̀rọ̀ tó lọ ti iléeṣẹ́ yìí tá a mọ̀ sí Saturday Morning Trade. Ó sọ̀rọ̀ síwájú sí i. Sábúrú ń bẹ Nàìjíríà àti máa ran àwọn orílẹ̀-èdè lọ́wọ́ so gbogbo ìjọba Nàìjíríà ní máa ran àwọn orílẹ̀-èdè tó múlégbè wá kódà àwọn orílẹ̀-èdè tí ó múlégbè wá táwọn náà wà ní Áfíríkà aṣọ aláwọ̀ dúdú àmọ́ ràn wọ́n lọ́wọ́ torí pé gbogbo wọn náà bá a ṣe níṣòro tí ń bá wa fínra tó yẹn so wọ́n sì tún rí wa gẹ́gẹ́ bí ọ̀gá so bí ẹni tí ó ní nǹkan tó lè fi ràn wọ́n lọ́wọ́ tí kò bá sì rọrùn lọ́dọ̀ wọn so àìrọ̀rùn yẹn náà yóò dọ̀dọ̀ tiwa náà so torí pé a ti wọra wa tí kan bá ti níṣòro so yóò dọ̀dọ̀ ìkejì náà so ló fi jẹ́ pé a lè sọ pé kíjọba so kàn mọ̀ràn àwọn alámúlégbè wa lọ́wọ́ ṣùgbọ́n nígbà tí wọ́n ràn wọ́n lọ́wọ́ so kí wọ́n mójútó ìta ti orílẹ̀-èdè tiwa náà táwa náà ń bá fẹ́ra kí ló dé tí wọn ò kúkú pa àwọn owó yẹn pọ̀ so kí wọ́n fi mójútó àwọn pàápàá jùlọ ètò ẹ̀kọ́ tàwọn ọmọ tí wọ́n ń bẹ lé so ṣùgbọ́n síbẹ̀ náà so a lè sọ pé kí wọ́n mọ́ ràn wọ́n lọ́wọ́. Pàtàkì fáàrẹ lórí ètò ààbò ajagunfẹ̀yìntì Babangana Mugunu ti béèrè fún àjọṣepọ̀ tó gúnmọ́ láàrin àwọn lájọ-lájọ àti àjọ elétò ààbò ṣáájú ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Ajagunfẹ̀yìntì Mugunu pàrọwà yìí l'Àbújá níbi ìṣíde ìdánilẹ́kọ̀ọ́ nípa ètò ààbò lásìkò ìdìbò èyí tí iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ iléeṣẹ́ ètò ààbò ilẹ̀ yìí kan gbé kalẹ̀ torúkọ rẹ̀ jẹ́ Solar Security and Consult Company. Ó ṣàlàyé pé àfihàn jíjẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ àti ìfàyàrán tó fi máa àjọṣepọ̀ tó gúnmọ́ láàrin àwọn àjọ elétò ààbò ṣe pàtàkì lọ́nà àti jẹ́kẹ́tọ̀ ìdìbò tí yóò wáyé kó túbọ̀ ráàyè rẹ́sẹ̀ wálẹ̀. Olùdámọ̀ràn pàtàkì fáàrẹ lórí ètò ààbò náà wá sọ pé ìdánilẹ́kọ̀ọ́ ọ̀hún yóò jẹ́ kí létí ìkojú ìpèníjà ètò ààbò tó ń fi orílẹ̀-èdè yìí lápè lọ́nà tí kò fi ní ṣe àkóbá fétò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Ó ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari ti gbé ọ̀kan ìgbésẹ̀ èyí tí yóò fòpin sí ìpèníjà ètò ààbò tẹ́yìí yóò sì jẹ́ kí ìjọba tiwantiwa kó lè rẹ́sẹ̀ wálẹ̀ sí i. Ó fi kún pé lára àfojúsùn náà ni bí ààrẹ ṣe fi ọwọ́ sí àtúnṣe sísọ ètò ìdìbò ilẹ̀ yìí lọ́nà àti jẹ́ kí ìjọba tiwantiwa kó túbọ̀ fìdí múlẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn onísùnmọ̀mí ti jí èèyàn 4 gbé ní ìpínlẹ̀ náà. Lẹ́nu lọ́lọ́ yìí làwọn jàǹdùkú jí àwọn èèyàn náà níbi tí a ti rí ọ̀kan nínú àwọn olóyè Ìkàrẹ́ Àkókò níjọba ìbílẹ̀ ìlà oòrùn àríwá Àkókò nípínlẹ̀ Ondo, olóyè Mukaila Bello. Ìròyìn fi yé ni pé olóyè Bello tó jẹ́ adarí ní nílùú náà làwọn jàǹdùkú jí gbé pẹ̀lú àwọn 3 yòókù. Ìwádìí fi yé ni pé lójú ọ̀nà mọ́rọ̀sẹ̀ Àgọ́pàánù ní sí Ọ̀wọ̀ àti Ìkàrẹ́ làwọn jàǹdùkú náà ti jí àwọn èèyàn náà gbé lásìkò tí wọ́n ń ṣìrìn àjò láti Àkúrẹ́ sí Ìkàrẹ́. Awakọ̀ èrò náà torí kó yọ farapa látàrí ìbọn táwọn jàǹdùkú náà yìn mọ́ tó sì wà nílé ìwòsàn lọ́wọ́ níbi tó ti ń gba ìtọ́jú. Ìròyìn fi yé ni pé àwọn ajínigbé náà kò tí ì bá àwọn mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé náà sọ ọ̀rọ̀ kankan títí di àkókò tá à ń kóró ìjọ. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo arábìnrin Fúnmiláyọ̀ Ọ̀dúnlàmí ẹni tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ṣàlàyé pé
àwọn ọlọ́pàá ọdẹ ìbílẹ̀ àti àwọn ikọ̀ ojúlọ́lá kan fi ṣọ́rí ti wà nínú aginjù náà láti lè dóòlà ẹ̀mí àwọn tí wọ́n jí kó. Onímọ̀ nípa ètò ẹ̀kọ́ kan nílẹ̀ yìí ti tún ṣe ọ̀gá àgbà lẹ́ka ètò ẹ̀kọ́ tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Kọ́lá Buhari ti pàrọwà sáwọn òbí àtàlágbàtọ́ pé kí wọ́n mójútó àwọn ọmọ wọn dáadáa ní báyìí táwọn ọmọ náà wà lẹ́nu ìsinmi nítorí pé ìpèníjà tó ń kojú ẹ̀ka ètò ààbò lọ́wọ́ nílẹ̀ yìí kò rẹ́rìn rárá. Ọ̀gbẹ́ni Buhari sọ èyí lásìkò tó ń kópa lórí ẹ̀ka ètò ìròyìn ti iléeṣẹ́ yìí táwọn sí Saturday Morning Trade. Ó ṣàlàyé pé ipò tí ètò ọrọ̀ ajé wà lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí ti mú kí ọ̀pọ̀ mọ̀lẹ́bí kó má lè ṣe bó ṣe tọ́ àti bó ti yẹ fáwọn ọmọ wọn. Ìdí sì rèé tí àwọn ọmọ wọn fi ń kiri wóróbo kí wọ́n lè tọ́jú wọn àmọ́ tó ní kí wọ́n rí dájú pé agbègbè ibi tí wọ́n bá ti lè mójútó àwọn ọmọ náà òun ni kí wọ́n jẹ́ kí wọ́n kiri ọjà lọ. Ó sọ̀rọ̀ síwájú sí i. Ó yẹ kí àwọn òbí ọmọ fi gbé ẹrù lé àwọn ọmọ lórí láti lọ́ọ́ máa ta kó mọ kiri ká pàápàá jùlọ àwọn ọmọ kéèké yẹn ó léwu gan-an jùlọ àwọn ọmọbìnrin yẹn ṣàpò oríṣiríṣi àwọn èèyàn lọ́wọ́ nísìn yàtọ̀ fáwọn tí wọ́n ti ń jí ní gbé tí wọ́n ṣe kan àwọn kan wà tó jẹ́ pé ní bí ìmọ̀ tí mo lè pè wọ́n tó jẹ́ pé nígbà tó jẹ́ pé oníyàwó bò níyàwó lẹ́ni tó ń bá ṣe pọ̀ pẹ̀lú àwọn ọmọ kéékèèké tí ò mójú tí ò mọwọ́ tí ò mọ̀ kan mọ̀ bá wọn ṣe ṣekúṣe ìyẹn wà ń bẹ dẹ̀yìn àtúntò láwọn tó jẹ́ pé nísìn ayé le nísìn à ń gbé ní ṣòwò à ń gbé ní gbowó oríṣi kì í ṣe tí wọ́n mọ gbẹ́rù lérò tí wọ́n mọ kiri ká bẹ́ẹ̀ wọ́n níbi tí wọ́n jókòó sí tọ́ra àwọn náà ọ̀pọ̀lọpọ̀ náà tó ń tajà á jókòó síbi tójú ẹ̀ tó jẹ́ pé ní a máa rí nǹkan ṣẹlẹ̀ tẹ́ bá sọ wá wo ìyàtọ̀ fún ètò mọ̀sọ́ o torí ọ̀tọ̀ ní bó ṣe kú rí ọ̀tọ̀ ní bó ṣe rí gan ní pé àwọn kan wà pàápàá àwọn màmá yẹn wọ́n ní wàhálà nínú ọ̀rọ̀ owó tó yẹ pé ní opó ni wọ́n lẹ́ni tó ń ràn wọ́n lọ́wọ́ wọ́n sì ní láti tó àwọn ọmọ yìí tó jẹ́ pé kò sí já lè ṣe sí bí kì í ṣe pé kọ́mọ yẹn ràn wọ́n lọ́wọ́ ṣùgbọ́n tí wọ́n àti ràn wọ́n lọ́wọ́ ni mo sọ yẹn kó yẹ sí pé wọ́n gbìyànjú lórí kan máa kiri ká gbòòrò wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n wà kójú tó wọn. Ṣẹ̀ǹbáyé Ìlà Ọ̀ràngún ló gbàlejò àwọn èèkàn yíká orílẹ̀-èdè yìí níbi tí wọ́n ti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún olóògbé tí ṣe ọ̀gá àgbà ọlọ́pàá tẹ́lẹ̀ rí lórílẹ̀ Nàìjíríà Olóyè Tàfà Balógun tó dágbére fáyé. Níṣe ni gbogbo nǹkan dúró darí nílùú ọ̀hún lónìí láti fi bu ọlá fún ọ̀kan lára ọmọ bíbí ìlú náà tó kí ayé pódìgbò ṣe lẹ́ni ọdún 75. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ló darí ayẹyẹ ìsìnkú náà tó sì ṣe ohun gbogbo bó ti tọ́ láti lè mọ rírì ẹni wọn. Ọ̀gá ọlọ́pàá lórílẹ̀-èdè yìí ọ̀gbẹ́ni Usman Alkali Baba ẹni tí ọ̀gá ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun ọ̀gbẹ́ni Wálé Ọlọ́kọ̀dé ṣojú fún ló gbàlejò ikọ̀ àwọn ọlọ́pàá tí wọ́n kóra jọpọ̀ láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọ̀kan lára àwọn ọ̀gá wọn tẹ́lẹ̀ rí tó dágbére fáyé. Òkú ọ̀gá àgbà tẹ́lẹ̀ rí fún iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè yìí ni wọ́n kọ́ gbé lọ sí yídì ìlú Ìlà Ọ̀ràngún fún àdúrà pàtàkì nílànà ẹ̀sìn Islam. Lẹ́yìn èyí ni wọ́n lọ sin olóògbé sílé rẹ̀ tó wà nílùú náà. Nínú ọ̀rọ̀ rẹ̀ níbi ayé ètò ìsìnkú ọ̀hún gómìnà Adégbóyèga Oyètọ́lá ẹni tí akọ̀wé ètò ìròyìn rẹ̀ ọ̀gbẹ́ni Ismail Omipidan ṣojú fún ṣàpèjúwe pé olóògbé tí ṣe olú ọmọ ilẹ̀ gómìnà bí àdánù ńlá fún ìlú náà ìpínlẹ̀ Ọ̀ṣun àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ó wá sọ mímọ̀ pé bómilẹ́gbẹ́ èrò ṣe péjọ láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fólóògbé fi hàn pé Olóyè Tàfà Balógun gbé ìgbé ayé rere tó sì sin Ọlọ́run àtọmọnìyàn. Nínú ọ̀rọ̀ olórí ọba ti ìlú Ìlà Ọ̀ràngún olórí Abọ́sẹ̀dé Oyèdọ̀tun ló ti sọ pé ipa ribiribi lolóògbé náà kó fún ìdàgbàsókè ìlú Ìlà Ọ̀ràngún tó sì ní yóò ṣòro láti dí àlàfo tí kò rẹ̀ ṣí sílẹ̀. Uchenna Iheazi àti Ngozi Helen ti gba àmì ẹ̀yẹ góòlù àti bàbà fórílẹ̀-èdè yìí níbi ìdíje Commonwealth tó ń lọ lọ́wọ́ ní Birmingham. Ìròyìn fi yé ni pé Iheazi ló ju discus 10 ó lé belenja láti kọ ìtàn tuntun nínú ìdíje Commonwealth lágbọn tàwọn àkàndá láti lè fi gba àmì góòlù fórílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje discus. Àwọn èèyàn náà ó ní wọ́n ti ṣe dáadáa tán sì ṣe takuntakun lágbọn tàwọn tí ó ní tó jẹ́ ti àkàndá. Esther Isa àti Tèmítọ́pẹ́ Adésínà ṣe ipò 9 àti ipò 10. Nílẹ̀ òkèèrè ilẹ̀ Amẹ́ríkà ti ń gbáradì láti ṣe ètò ìrànwọ́
nǹkan èlò ààbò tówó rẹ̀ yóò tó bílíọ̀nù kan dọ́là fún orílẹ̀-èdè Ukraine ibi tá a ti rí àwọn èròjà ìjagun àti ọkọ̀ agbọ́tàmì tó wà fétò ìlera. Ètò ìrànwọ́ náà ló ti jẹ́ èyí tó pọ̀ jùlọ tírètí sì wà pé lọ́jọ́ ajé ọ̀sẹ̀ tó ń bọ̀ níjọba ilẹ̀ Amẹ́ríkà yóò kéde rẹ̀. Ó ti di kan bíi bílíọ̀nù 9 dọ́là tí ilẹ̀ Amẹ́ríkà ti fi ṣe ètò ìrànwọ́ fún orílẹ̀-èdè Ukraine látọjọ́ 24 tẹ́dí àyèdè ti bẹ̀rẹ̀ láàrin Ukraine àti Russia. Nínú ọ̀rọ̀ èèkàn ìjọba ilẹ̀ Amẹ́ríkà lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ṣàlàyé pé ààrẹ Joe Biden kò tí ì tọwọ́ bọ ìwé àdéhùn ètò ìrànwọ́ náà bó sì ti sọ pé ó ṣeéṣe kí àyípadà bá àwọn èròǹgbà ààrẹ Biden kò tí ì lè sọ. Kò ní jù bá lọ lórí ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí. Ẹ darapọ̀ mọ́ wa láago 8 àbọ̀ alẹ́ nígbà tá a mú àkójọpọ̀ ìròyìn wá sójú ìwòran yín títí ìgbà náà. Ẹ kú kalẹ̀.